pour. Amen. Amen. As I was praying somewhere. As I was praying somewhere this morning, just a few minutes ago, God said, I want to send you to the workers. And he told me further, for the purpose. He said, he wants to feed the workers. How many of us are ready to be free today? If you are ready to be free, raise up your hand. Immediately God knows your desire. Something will happen. Even right now. Ah. Yes. As many as are ready to be fed, the Lord will feed them right now. He wants to feed the desire of our hearts. Those that are ready to be filled with the Holy Spirit. He wants God to feed them with Himself. The Lord will do it right now. The Lord will do it right now. Aha. Benny. Yes. Then, his word says, desire relationship shall be granted. And this is the time that's being fulfilled right now. Aha. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Aha. Then, Ereke puri kasiri kusoko basida. Ereke puri kasiri kusoko basida ba. Ereke puri kasiri kusoko basi. Ereke puri kasiri kusoko. Those that are serious to be fed, Lord, we feed them right now. I want to share time for you, Queen. Although I look be one war. Those that are serious to be fed, Lord, we feed them right now. I want to share time for that. Although I look be one war. Yes, thank you, Jesus. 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 Aha. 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 As many as are serious are being filled right now. I say as many as are ready, as many as are ready to be filled, they are being filled right now. I say, as many as are ready to be filled, they are being filled right now. Who you want to say to I think they were why? Aha. Benny. Holy Ghost. And me more. Holy Ghost. And me more. Holy Ghost. Me more. Holy Ghost. Me more. Holy Ghost. Me more. Holy Ghost. Me more. Kore ka siri ku soko bisida ba. La kore ka siri ku soko. Ereke pure ka sairi ka tida. Ereke pure ka sairi ka.
Erika, Purika, Serika, Lakurika, Serika, Serika, Erika, Pairika, Lakurika, Aha, Danny, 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 Holy Ghost, yes, Danny, yes, Danny. Oreka serika sika sida. Oreka purika. Yes. Danny. Thank you Jesus. Yes Oshie. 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 Thank you. Yes Oshie. Thank you Jesus. Yes Oshie. Oreka siriko soko busidaba. Oreka siriko soko busidaba. Oreka siriko soko. Oreka poreka sirika. Oreka terebe. Oreka siriko soko. Rakoreka siriko soko. Oreka terebe. Amen. Amen. Bring her, Sister Juliet. Bring her here. Amen, sisters. Here was you. Everybody open your eyes. Gbogbo eniyan laju yin. Yes. If she is ready to be filled. To ba se tan fun Olorun lati gbe wo. The Lord will fill her right now. Oluwa yo gbe wa la ro wa bayi. She's putting on a dirty garment. Oh, wa aso agbada to dirty. But now. Bo lo lo bayi. God want to change it. Olorun fe paro re. I not touch her. Me ni fo kan. Yes. Benny. Yes. Benny. Yes. Benny. Aha. Benny. Uh-huh. Benny. She cannot put on that new garment and remain the same again. Very fine garments. Another one is coming. Yes. Aha. Aha. Benny. Yes. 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 Benny. Oh yes. Benny. Korka Tsirikus. Yes. Benny. Benny. Koraka seriko soko bishide. Koraka tareka. The third one is coming again. Ikatamo bani. Yes. Benny. Yes. Benny. Yes. Benny. Yes. Benny. Yes. Yes. Benny. Yes. Yes. Benny. Benny. Yes. Yes. Benny. Yes. Benny. Yes. Benny. The fourth one is coming again. Can you buy?
Yes, this one is greater. Yes. Yes. The first one is coming. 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 Aha. Yes. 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 The 61 is coming. The 61 is coming. The 61 is coming. Even right now. No, no, bye. Yes, yes. Benny. Yes. Yes. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Yes. Benny. Yes. Benny. Yes. Benny. Now the 71. Ikeje bayi. There are 7 cities. Ipele meje ni. Yes. Benny. Oh. Benny. Aha. Yes. Aha. Yes. Benny. Yes. Benny. Aha. Aha. Benny. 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 Aha. La corica, terica, tico. Yes. Benny. Yes. Benny. Now. Bye. A lot of mantua have been brought here. Only rock by that you call by. A lot of them. For those that are ready. For those that are aha. Aha. Benny. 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 Oh yes. Benny. God expects the choir to open up right now. For special garments. For agbada to se pataki. For special garments. For agbada to se pataki. Poreka, poreka, sirika, sidaba. Ereke, poreka, sirika, sidaba. Ereke, poreka, sirika, sidaba. Aha. Benny. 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 Oh yes. Special garment to as many as are ready. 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 Thank you, Jesus. Yes, oh, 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 aha. Yes.
Bẹ́ẹ̀ni. Yes, yes. Bẹ́ẹ̀ni. Yes, yes. Bẹ́ẹ̀ni. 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 Yes. Bẹ́ẹ̀ni. Special garment was for the brothers that are ready. Agbadagba pataki fún àwọn kò ní ṣe fún. Bẹ́ẹ̀ni. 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 Amen. Amen. I want the brothers to come forward. How many of you want to prosper? How many of you? If you want to prosper, never you toy with sin anymore. Many of you are putting on very dirty garments. Why? Because you are not living a righteous life. God said I should warn you. If you toy with sin, the Lord is saying he will prefer leaving this assembly rather than continuing your sinful life. The Lord is saying if you don't leave, he will send you away. Because he doesn't want anybody to die a sudden death. Ọlọ́run fẹ́ kẹ́nikẹ́ni kú ikú pàjáwìrì. He want to begin to deal with us as he deal with the early church. Ó fẹ́ máa kún wa gẹ́gẹ́ bí ìjọ àkọ́kọ́. As he deal with the death with Ananias and Sapphira. Ó yẹ ṣe sí Ananias and Sapphira ní ìjọ àkọ́kọ́. Say if you don't leave, we will send you away. Ohun tó bá kúrò, òun á lé ọ jáde fúnra ra òun. And right now. Lọ́lọ́ báyìí. Make up your mind. Ṣé ọkùnrin pa yá? Talk to God. Báluwa sọ̀rọ̀. Say I'm ready. Pé mo ṣe tán. To begin to live a righteous life. Láti bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé òdodo. To live, to begin to live above sin.
lati ma gbegbe aye to bori ese. As for the power over the flesh, power to live above sin, power to live a righteous life, and never to toy with sin again. You mean you make up your mind? Even right now, something will happen in your life. Even right now, even right now, this moment, amen. Amen. Look at this, my hand. Look at this, sir. It's not my hand. It's your woman, Rara. It's not my own hand anymore. It's your woman, mom. This is the hand of the Lord. Owo Olorun lo nse bayi. Yes, some people are being given special garment now. Some people are being given special garment now. Some people are being given special garment right now. Amen. Amen. To serve me, you cannot deceive me. You cannot deceive me. Made up your heart now. Made up your mind. Made up your mind. Made up your mind. I know every one of you. I know you. You cannot deceive me. You can only deceive your wife, deceive your children. You can even deceive my servants, but you cannot deceive me because I see everything. I'm the God that sees everything. I'm the God. I'm the invisible God. You cannot deceive me. Made up your mind today. Made up your mind today because I know those that are willing to serve me. I know those that are willing to serve me. If you don't repent from your sin, I will expose you. I will expose you. You that man that is keeping my girlfriend. You that man that have girlfriend outside your marriage. Repent! Repent! Repent and come out from that sin. Come out from that sin or else I will expose you. I will expose you. I will expose you. Today is
the day of mercy. Today is the day of grace. Today is the day of mercy. I want to show mercy to my children. I want to show mercy to my children. As many that open their heart today, as many that confess their sin today, with all their heart, I will forgive them. I will show them mercy. I will show them mercy. I will show them mercy. You, that man that is doing bad business, you, that man that is doing 419, repent, repent, or else I will expose you. Or else I will expose you. I will expose you. I will expose you, because I am the God. I am a holy God. I'm the God that hated sin. I hated sin. I hate sin. I hate sin because I know my sheep. I know my sheep, and my sheep knows me. My sheep knows me, and they obey me. Whenever I talk to them, they hear me and they obey me. You, that man, repent from your sin. Repent from your sin now. Today is the day of grace. Today is the day of grace. Today is the day of grace. I want to show mercy as many that open up their heart today. As many that open up their heart today. I will have mercy on them. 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 Peace be unto you. Peace be unto you. Thank you. Thank you. There is another message again. Iṣẹ́ kan wà láti jẹ́. Mummy Ayodele, come and deliver the message. Otito ni oro na o si ye fun itewogba pe Jesu ku fun elese ninu won mo je okan. Otito ni oro na o si ye fun itewogba pe Jesu ku fun elese ninu won o je okan. Nika pari moko tori makapori moko shiri kasida. Neke pori makatari moko tori moko shiri kete. Neke pori makatari moko shiri keteri moko to. Eredi kulori agbelebu. Marika pa. Uri kashida. Udo nati ba. Nye patak patak uro lo weshe. Nika pari moko tori mori kashida. Subwani mba te yiban testi wagyuni nweshe. Onti eso noni wikwe. Agbare jeno koto lati banyi. Marika pari moko tori moko shiri kesida. Nika pa to me in your shetter. Agbara ejena, on bani la tidi sinye, on bani la tidi sinye, on bani la tidi sinye. Murika pari moko tori ba, nikba ti ejena, koni shishama, ni nikba ti mobade, lati kwa wanya wanya fellow sile, maka pori moko tori ba, to bongba ti yamba tesi wadu, ni nwe she, e wati she bo, ni nwe bi no, e wati she bo, ni nwe bi no, e nyite ingbe ori ofe, olon lo jojuma, oditoro olon, won kwa sinye, ni ojojuma, ṣùgbọ́n síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ yín wọ ọrùn kẹ̀ ọ̀pọ̀lọpọ̀ yín ṣe àwọn ohun tí kò tọ́ ní ìkọ̀kọ̀ ẹ̀ ń ṣe fẹ́ fi asán ní ojúkorojú mú ríka pari kata wọ́n ní gẹ́gẹ́ ẹni tó ń ṣe ìfẹ́ ọlọ́run ríka pari moko tori moko ṣídà ẹgẹ́ mo sọ síwájú wípé níka pari moko tori moko ṣídà níka pari makatari moko ṣídà èmi yóò máa tú àtìrẹ́ṣẹ̀ níkọ̀kọ̀ tí ẹ̀ ń dá èmi yóò máa tú ní gbangba èyí tí ẹ̀yin bò ní níkọ̀kọ̀ ẹ ò ká níwe mọ́ ni wípé kò sí ohunkóhun èyí tí a fi pamọ́ tí a kì yóò fi hàn sí gbangba. Má rí ka pari moko tó rí ka pa nígbà tí mò ń kọ sí ọ nípòkọ̀ àti ní gbangba ò ṣe ronúpìwàdà kò kúkú yí padà kí n tó tú àsìrè ní gbangba kójú tó tì ọ́ ní gbangba. Má rí ka pari moko tó rí ma òtítọ́ ni ọ̀rọ̀ náà ó sì yẹ fún ìtẹ́wọ́gbà ronúpìwàdà torí pé bọ̀ mi ó súnmọ́ ìtílẹ̀ kì í ṣe wípé láti rí ìbùkún ní ka pari ibi tí mo ṣèlérí fún ẹnì kọ̀ọ̀kan yín ṣùgbọ́n nítorí wípé kẹ́ ẹ lè bá mi jọba níkẹ́ torí pípípọ̀ náà ó súnmọ́ ìtílẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ torí pé nísinsìnyí ní ìgbà láyín súnmọ́ ìtílẹ̀ ju ìgbà tí ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ àní nísinsìnyí ní ìgbà láyín súnmọ́ ìtílẹ̀ ju ìgbà tí ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ ẹ kò àní ṣe gírí ẹ kò àní jáde kúrò nínú ẹ̀ṣẹ̀ àti àwọn tí ẹ̀ ń bárìn tó ń kọyín sínú ẹ̀ṣẹ̀ ẹ kò àní jáde. Òtítọ́ ni ọ̀rọ̀ náà ó yẹ fún ìṣẹ̀tẹ́wọ́gbà ronúpìwàdà ronúpìwàdà aláàánú ni èmi ọlọ́run bí mo ti sọ síwájú wípé ọjọ́ òní ọjọ́ àánú mìíràn ni ṣùgbọ́n àánú náà yóò dópin àánú náà yóò dópin àánú náà kò ní pẹ́ dópin àánú náà kò ní pẹ́ dópin ṣùgbọ́n síbẹ̀ àánú náà ó sì wà di ìsìn yìí ọjọ́ òní tó jẹ́ ọjọ́ àánú mìíràn f
fun gbogbo kan to ba se tan lati ronu piwada ni ka pari mo ko to mo fin da yin loju wipe gbogbo ileri ti emi oluwa se fun yin ki yo si kan ninu won ti yo ta se ki yo si kan ninu won ti yo ye e o si wa yin mi logo mo ni e wa yin mi logo mo ni e wa yin mi logo ma ri ka pari mo ko to riba be ni oluwa olorun awon mogun wi alafia otito ni oro na o si ye fun itewo gba pe jesu ku fun elese ninu won mo je okan. Thank you Jesus. Baba lola ise baba lola wa niyin. Three of the brothers meta lara awon okunrin will have died suddenly wa kuku ojiji before the end of this month ki o se to pari if not because of today's ministration to ba se ise ranse ti aro yi three of them awon meta they have died suddenly o wa kuku ojiji and the Lord is saying Olúwa sọ wípé he has given you final warning. Olúwa ti fún wa ní ìkìlọ̀ ẹ̀kẹyìn. If you toy with sin again, tó bá tó fi ẹ̀ṣẹ̀ ṣeré, he will send you away. Òun yóò lé ọ lọ. And strike you. Yóò sì nu ẹlẹ́gba. The Lord is saying. Olúwa sọ wípé anybody who want to continue this assembly. Ẹnikẹ́ni tó fẹ́ wá sínú ìjọ yìí. Must be ready to live obedient life. O gbọdọ ṣetan la jẹ ti gbọran. Obedience to his word. Eyo ko ma ṣe gbọran sọrọ rẹ. Otherwise. Láì jẹ bẹ́ẹ̀. He will send you away. Yóò lé ọ jáde ni.
Babalola is here. Babalola wa ni. The Lord will raise up not less than 30 prophets and prophetess in this assembly. Olúwa yóò gbé ọgbọ̀n wòlí ìdíje nínú ìjọ yìí. At least 30 prophets and prophetess. Ó kéré jù wòlí lóbìnrin àti lọ́kùnrin Olúwa yóò gbọ́ dìde nínú ìjọ yìí. Open your eyes. Yaju re. Aha. Benny. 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 Aha. Aha. Benny. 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 Yes. Benny. Yes. Benny. Oreka sereko, oreka sereka tokobo. Ereke, oreka sereka tokobo sirem. AIC special administration. Èyí ni iṣẹ́ ìránṣẹ́ tó ṣe pàtàkì. AIC special administration. Èyí ni iṣẹ́ ìránṣẹ́ tó ṣe pàtàkì. Iṣẹ́ ìránṣẹ́ pàtàkì. Special administration. Do you believe that Babalola is in this assembly? Ǹjẹ́ gbàgbọ́ pé Babalola wà nínú ìjọ yìí? Those that believers. Àwọn tó gbàgbọ́. Something will happen in their life within the next 3 minutes. Ohun kan yóò ṣẹlẹ̀ ní ayé wọn ní àárín ìṣẹ́jú mẹ́ta. Amen. Amen. God knows your heart. Olúwa mọ ọkàn rẹ.
Only 20% of you believe. Idale ogun wa lagbagbo. It's a pity. O se nla nu. Amen.
Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Amen. Thank you, Jesus. Amen. Amen. You know what happened? There are the same. Olúwa wípé. Babalola is this assembly. Babalola is this assembly. Babalola wà nínú ìjọ yìí. But they don't know him. Ṣùgbọ́n wọn kò mọ̀. And he allowed them to do whatever they like against him. Ó gbà wọn láyè kó máa ṣe ohun tó wọ́n sí. He has permitted it. Òun ló gbà láàyè. Some people speak blasphemy. Ẹlẹ́yìn máa sọ ọmọ abo ẹnu àtẹ́lu. Say this one. Eléyìn. Insulting me. Eléyìn yẹ orin mi fi. Who is he, by the way? Ta ni o jẹ? The Lord is saying. Olúwa wípé. Since they refuse to believe. Torí pé wọ́n kọ̀ láti gbàgbọ́. He has raised up a blind woman to do their work. Ó ti gbé afọ́júdìdì láti obìnrin afọ́júdìdì láti ṣe wọn. Amen. Amen. The Lord is saying. Olúwa wípé. He has raised her up. Olúwa gbé dìde. To do special work of miracle. Láti ṣe àmì àti ṣe ẹ̀yà tó ṣe pàtàkì. Those that are worthy. Àwọn tó yẹ. Those that are a find worthy. Àwọn tí a tó yẹ. They refuse to count themselves worthy. Wọ́n kọ̀ láti kára wọn bẹ́ẹ̀ tó yẹ. They feel they are somebody. Wọ́n rò pé àwọn jámọ̀ kan. And therefore. Torí dé yìí. He has raised up somebody. Ó ti gbé ọ̀kan dìde. In their stead. Láti fi rọ́pò wọn. Yàrá lè ṣe. Olúwa wípé. He will use her. Òun yóò lò. To confirm so many things. Láti fi dí àwọn nǹkan ọ̀pọ̀lọpọ̀ nǹkan múlẹ̀. Who has been telling us. Tí mo ti ń sọ fún wa. But you fail to believe. Tí a kọ̀ láti gbàgbọ́. Somebody. Ẹnìkan. Who come from a Catholic background. Tó wá láti ìjọ àgùdà ìjọ Catholic. Who doesn't know him at all. She didn't know him at all. Kò mọ rárá. But she permitted that challenge and brought her here. Olóhùn olúwa gba ohun tó ṣẹlẹ̀ sí ẹ láti mú wa wá sí yìí. God said. Lọ wípé. He saved her soul. Olúwa gba ọkàn rẹ̀ là. And impart special gift. Ó sì kún ní ó sì fi ẹ̀bùn kún. And from today. Láti òní lọ. The whole world will know that she has raised her up. Gbogbo àgbáyé yóò mọ̀ pé òun ti òun náà ń gbé dìde. And now. Báyìí. If God to confirm it immediately even right now. Olúwa yóò fi díẹ̀ mọ́lẹ̀ lọ́wọ́ báyìí. I am not raised up by God. A kò gbé pé a kò gbé dìde nípasẹ̀ Ọlọ́run. Thank you.
Thank you, Jesus. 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 As many that sang this song, I want to save them. As many that sang this song, I will save them. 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 Repent. Repent from your sin. Repent from your sin. Repent from your sins. Repent from your sins. My children, I love you so much. I love you so much. That is the reason why I brought you here. Because this mountain is the ark, like an ark of Noah, where people go and be saved. This mountain, anyone that came here that did not have salvation, that person will have himself to blame, will blame himself. This place is a place of refuge. It's a place of refuge. I brought sinners for in this place to save them, to save them, to save them, to save them. I am in this mountain. I am the one speaking through my daughter. I am the one speaking through my servant. Whatever my servant tells you, do it. Do it. Don't argue. Don't argue. Don't argue. Some of you are neglecting the word of my servant. I'm the one speaking through my servant. Whatever my servant tells you, do it. Believe it. Believe it. Believe it. Because I am in this mountain. I am the one that found this mountain. I am the foundation of this mountain. Not my servant. Not my servant. I'm the owner of this church. I am the owner of this church. It's not my servant. I'm the one that is using my servant in this mountain. In this mountain. Many of you are talking against my servant. Many are talking against my servant. Many are gossiping against this church. If you are among those people, repent. Repent. Repent from your sin. Repent. Because today is the day of grace. Today is the day of grace. Don't wait till tomorrow. Don't wait till tomorrow. Don't wait till tomorrow. I might come at any time. I will come at any time. Repent from your sin. Repent from your sin. Repent. Repent. I want to wash away every sin. I want to wash your foundation. I want to set free. I want to deliver. I want to heal. I want to restore. Today is a great day. Today is a great day. Today is a great day. Today will be a test of what I will do on Sunday. Of what I will do on Sunday. Of what I will do on Sunday. Come and believe. Come and believe. Come with your faith. Come with your faith. I am the one walking in this mountain. Not my servant. Not my servant. My servant is just an instrument which I'm using. Which I'm using. As many that believe in his word that come out from his mouth shall be saved. Shall be saved. Shall be saved. Shall be saved. Shall be healed, shall be restored, shall be restored, shall be restored. I want to repent from your sin. Repent from your sin because I'm a holy God. I'm a holy God. I hated sin. I hate sin. I hate sin. A prayer of a sinner is like an abomination in my sight. So repent from your sin. Repent today. Repent today. Repent today. Today is the day of grace. Don't wait till tomorrow. I warn you. I warn you. I warn you. I warn you. I love you, my children. I love you, my children. I love you, my children. Believe. Believe in my words. Believe in my words. Believe in my words. Believe in my words. Don't neglect my words. Don't neglect my presence. I'm always in this presence. I'm always in this mountain. I'm always in this mountain. So repent. Repent from your sin. Repent from your sin. Repent from your sin. And I will save you. I will save you. I will save you. I will save you. Peace be unto you. Ayodele. Ayodele. Alagbara lọlọrun omo lewa o. O ti se ju bo ti se nigba ni o laarin wa. Alagbara lọlọrun baba lola. Alagbara lọlọrun akonde lede. Lẹwa o ti se ju bo ti se nigba ni o laarin wa opolopo yin le korin wi pe olorun baba ola 1930 o se ju bo ti se sugbon oye oye yin ohun ti mo nse ninu ijo ye to bi ti 1930 lo ko kuku ye yin opolopo yin ko ni orin ni sugbon itumo re ko ye yin ni ka pari mo ko tori mo ko shinde kapa ne ke pori mo ko tori makata jibi mo ti ba baba lola igba be ni mo n ba iranse mi re tori pe baba lola igba ni o wa ninu re mo awon ise agbara ju ti isaju ju ti igba tijo o ni mo n se nisisin ye bo ti le je wi pe ni awoko ta wa ye ese n di pupo sugbon sibe mo mu ki ore ofe mi ko di pupo
rekoja ni ti wipe ni ka pari mo ko tori mo ko sida awon ijinle ohun ijinle ti jobo olorun ni ka pa yi ti mi o tu paya na o ko baba ola gangan mo tu jade fun yin nisin yin papa julo ni ori oke yin e n gbo ni ojojumo awon ijinle ti jobo olorun ni ka pari makata tori pe n la fi fun opolopo lo wo ito yi kiri sugbon ti ori ofe ati rigba ti o si fun won iyen ni kan pa mo tu agbara mi jade agbara mi mo mo tu jade idawole ojojumo mo n dawole yin mo n dawole yin ani mo n se ni ka pari makata to ba pe wa laye ni baba lola ni ke tun wa laye disin yin lati wa ninu ijo yin e mo pe ni toto mo n se ohun ti oju ti baba lola lo mo ri kata yi kata yi ba ni sisin yin mo ri kata tori baba lola ikeyin ru ka pari mo ko tori ma oni mo ti gbe ride ninu ijo yin lati pese okan sile fun mi bo mi lati le ba mi joba ni ikeyin mo ri kata en to ba wa gbo nikan en to ju emi re ba si nikan lo le mo eyi lo le gba mu lo le dimu tori wi pe awoko nkan ja lo mo ri kata ma se gbe ori ofe yi lasan mo ri kata iba ori ofe yi wo ri kapa ma se gba lasan tori pa ko wi pe ibukan ni fun yin fun ti oju yin rin ibukan ni fun yin fun ti eti yin gbo mo ri kata iba kapa e ti a ko si poya fun awon kan ni igba kan ṣùgbọ́n tó ń di mímọ̀ fún yín nínú ìjọ yìí nípasẹ̀ ìránṣẹ́ mi àti àwọn mìíràn tí mò ń lò láti máa tú jáde fún yín ẹ wàá gbórí ọ̀fẹ́ mi lásán bí ẹ wàá gbórí ọ̀fẹ́ mi lásán bí mo rí kápá àní ọmọ ọ̀dọ̀ tó bá mọ ìfẹ́ ọ̀gá rẹ̀ mo rí kété rí mo kò tó rí bá tí kò bá ṣe yóò jẹ gba púpọ̀ ẹni tí kò bá mọ yóò jẹ gba díẹ̀ ṣùgbọ́n ẹyin tí ẹ mọ tí ẹ gbọ́ lójoojúmọ́ tí ẹ ò bá ṣe tí ẹ bá gbọ́ orí ọ̀fẹ́ yín mú ẹ gba púpọ̀ ni ìbáwí púpọ̀ ni mo rí kata rí bá èyí mo fi kọ sí yín tí mò ń bá yín sọ̀rọ̀ lójoojúmọ́ pọ̀lọpọ̀ yín ni mò ń ṣí lójú tí mò ń fi àṣírí jìnlẹ̀ ní kápá nípa orí òkè yìí nípa ìránṣẹ́ mi àti nípa ìjọba ọlọ́run mo rí kata yí kápá ẹ wàá gba orí ọ̀fẹ́ yìí lásán bí èyí tí mò ń gbẹ́nu sọ̀rọ̀ yín gan láìpẹ́ yìí mo fi àṣírí jìnlẹ̀ hàn nípa ti baba lọlá àti ìránṣẹ́ mi mo rí kata rí mo kò tó rí mo kò ṣídà òtítọ́ ni ọ̀rọ̀ náà òtítọ́ ni ọ̀rọ̀ náà àlóyè fún ìtẹ́wọ́gbà ẹ ṣe ojú ẹ̀mí yín ẹ jẹ́ kí yẹn yín kó ṣí òpin súnmọ́ ìtílẹ̀ òpin súnmọ́ ìtílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ tó bá wá ọrùn kẹ̀ tí kò gba òtítọ́ yìí tí kò gbà mọ́ kó máa ṣẹ́ kó múra sílẹ̀ ní bọ̀ mi yóò jẹ́ kábàámọ̀ yóò jẹ́ kábàámọ̀ ṣùgbọ́n kì í ṣe ìfẹ́ mi yín mo rí kata iye ọkàn tí mo wá sínú ìjọ yìí mo mú wọn wá láti gbà wọ́n láde òpin ni mo mú wọn wá láti gbà wọ́n láde òpin ni ṣùgbọ́n ẹni tí mo rí ka pari mo kò tó rí bá ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ ọmọ ilẹ̀ wú rí ka tari mo kò tó rí bá mo gbé wọn sórí ibùsùn wú rí bá nìkè pọ́rí mo kò tó rí bá wọn ò jọrùn pa wọn ò tún yí bọ́ sílẹ̀ lẹ́ padà mo rí kata bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ rí tí mo mú wá níka pa níka pọ́rí mo kò tó láti mú lọ síbi ga àti kò lè bá mi jọba níkẹ́ láti fi èrèdí ìfẹ́ mi èrèdí ìwásẹ̀ láti fi hàn ṣùgbọ́n síbẹ̀ ojú ẹ̀mí wọn fọ́ etí inú wọn di mo rí kata rí bá bẹ́ẹ̀ ni yóò rí fún ọ̀pọ̀lọpọ̀ ní ìran yìí mo rí kata rí bá ṣùgbọ́n mo ń rọ̀ yìí mo rí kata mo tún rọ̀ yìí àní mo tún rọ̀ yìí pé kẹ́ ẹ ṣe ọkàn pa á kẹ́ ẹ ṣe ojú ẹ̀mí yín kẹ́ ẹ ṣe tán láti gba òtítọ́ yìí láti gbà mú láti gbà mú láti ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ torí pé ìbùkún ni fún ẹni náà tó parọ̀ náà mọ̀ ìbùkún ni fún ẹni náà tó mọ ìfẹ́ ọ̀gá rẹ̀ tó sì ṣe àní ìbùkún ni fún ẹni náà tó mọ ìfẹ́ ọ̀gá rẹ̀ tó sì ń ṣe àlàáfíà. With all your heart, and as you are singing it, believe in this song, then I'll open your understanding. Jeki Yemishi Baba Mio. Yeah.
society understanding today. I want to open your understanding today to know my words, to believe in me, to know the mysteries, to know the mysteries. I want to open your understanding. Sing this song from your heart. Sing it from your heart, because today I want to open your understanding. Siri kusoko bisida la kore ka siri kusoko bisidi eleke puri ka siri kusoko bu eleke puri ka siri kusoko la kore ka siri kusoko busi eleke puri ka siri kusoko bisidi eleke puri aha dani aha dani aha dani eh amen amen AI is a mystery eyi ni jile. God told me, Olúwa mi sọ̀rọ̀, among other things, lára ohun mìíràn, in the hours of the night, ní àárín òru, when I came to this assembly to pray by 3 a.m. nígbà tí mo wá sí gbọ̀ngàn ní gẹ́gẹ́ aago mẹ́ta àárọ̀, said my son, o ní ọmọ mi, do you know what I want to do today? Jọ̀mọ́ ti fẹ́ ṣe lónìí, among other things, lára ohun mìíràn, it shall be a day of divine lifting. Yóò jẹ́ ọjọ́ ìgbésókè nígbà tí ẹ̀mí. And today, lónìí, I will open the, he told me among other things, also, say I will open the understanding of many. Èmi yóò ṣe àwọn ọkọ níyè. Whereas this woman was not there then. Arábìnrin ò sí níbẹ̀ nígbà tó lọ bá mi sọ̀rọ̀. I have not even shared with my wife, talk less of sharing with anybody. Mi sọ́ jẹ́ pé màá bẹ́ lómi ní sọ. Today, lónìí, as he has confirmed also from me, from a servant, this lady, tó yẹ fìdí rẹ múlẹ lẹnu ránṣẹ rẹ obìnrin yìí, Dada told me, Olúwa bá mi pé, sọ bá mi sọ wípé, today, lónìí, he has lifted her, Olúwa ti gbé ga, he has granted her divine lifting, Olúwa ti gbé ga nígbà tí ẹ̀mí, and that Lord, that her life shall not be the same again, ayé rẹ kì í rí bákan náà mọ́. She will begin to witness, turn around in every facet of her life. Yóò bẹ̀rẹ̀ sí máa jẹ́rìí ní gbogbo mẹ́rin ayé rẹ̀. Listen to this, Juliet. You know, you remember the time you told me that you were invited somewhere to go and minister for 7 days. Ṣé mo gbà tí o sọ fún pé wọ́n pè é nígbà wá ṣiṣẹ́ ìránṣẹ́ fún ọjọ́ méje níbẹ̀? God told me, Olúwa sọ fún mi pé, he has not sent her at all. Olúwa ò tí ì ràn rárá. What happened? Kí ló ṣẹlẹ̀? Rather than be filled, kàkà kí a kún, she was totally downgraded. Níṣẹ́ ló rẹ̀ sí, ló rẹ̀ wẹ̀sì. She was licked up. She was licked up spiritually. Odi ẹni tó wá sílẹ̀ nípa ti ẹ̀mí. I decided not to say anything. Mi kò rọra dákẹ́ ni mi sọ nǹkan. Because she had the mindset of going. Tòró ọkọ ẹ̀ ti ṣe tán láti lọ síbẹ̀. And I know if I should say ah. Mo sì mọ̀. My dear Dodo. So pastor doesn't want me to do what the spirit of God lead me, whereas God has not led her. Ọlọ́run sọ pé pastor ọ̀fẹ́ kì í ṣe nǹkan tó ẹ̀mí Ọlọ́run pé kì í gbẹ́ ìkẹ́ni Olúwa rán. She knows the consequence of going. Ó mọ àbáyọrí pé tóun bá lọ. Because her spiritual life was not the same again. Torí ìgbé ayé ẹ̀mí rẹ̀ kò sí bákan náà mọ́. When she came back, nígbà tó padà wá,
she was relegated to the background. Aresile de ibi gegere. But I decided not to say anything. Ṣùgbọ́n mo pinnu láti máa sọ ọ̀rọ̀ kan. Because I know her nature. Nítorí mo mọ irú èèyàn tó jẹ́. That she still need to be broken. Pé ó sì nílò ìwópalẹ̀. And I decided not to say anything because if I had said anything. Tí bá sọ nǹkan kan, yóò bẹ̀rẹ̀ sí máa sunkún ni. Daddy doesn't love me. Bàbá ò fẹ́ràn mi ni. Maybe I have to leave this church. Bóyá kí n kúrò nínú ìjọ yìí. You know, God raised me up to train other ministers. Olúwàgbé mi ni láti kọ́ àwọn ìránṣẹ́ mi náà ni. But when I give them message. Tí bá jíṣẹ́ fún wọn. Just look down on me see. Wọ́n á kọ̀ wò mí. Who is he? Tani. I'm far more gifted than him. Mo lẹ́bùn jù ẹ lọ. I'm an older than him. Mo sì dàgbà jù ẹ lọ. I was called before him. A pè mí ká tó pè ọ. I used to know their heart. I just okay them. Mo máa mọ ọkàn wọn ṣùgbọ́n wọn máa kọ́ dákẹ́ ni. But I was interceding for her. Ṣùgbọ́n bẹ̀rẹ̀ sí ń ṣìpẹ̀ fún. Because it make me cry. Torí máa mú mi sunkún. Because God knows that I love her from the bottom of my heart. Ọlọ́run mọ̀ pé mo fẹ́ràn láti inú ọkàn mi wá. After some time. Lẹ́yìn ìgbà díẹ̀. God said. Olúwa sọ wípé. Forgive me. Mo ti dáríjì. That is why God decided to raise her up now. Èyí ló mú kó lu apinnu láti gbé dìde padà. The way of God is different from the way of man. Ọ̀nà ẹni ọ̀nà ọlọ́run yàtọ̀ sí ọ̀nà ènìyàn. Those people, I know some people are toiling with sin, but I decided not to say anything until God lead me, because they are ọmọlẹ́wà ti fẹ́ kílé mi kúrò ní ṣọ́ọ̀ṣì mi ò mọ nǹkan tí mo gbà lọ́wọ́ ẹ o kò tí ẹ fẹ́ rí mi mọ́ ẹ sá mọ̀ pé jẹjẹ ni mo máa ń lọ mi ò bẹ́ẹ̀ nìkan jà mi ò já mi ta. I have just been interceding for them. Wọ́n kọ́ wọn ṣìpẹ̀ fún wọn ni. Because if I talk. Torí pé tí bá sọ̀rọ̀. They misinterpret it. Wọ́n gbà sí nǹkan mìíràn. God forgive us. Olúwa dáríjì wa. I say God forgive us. Olúwa náà dáríjì wa. Those that are here for the first time. Àwa ta wà nígbà fún gbà àkọ́kọ́. I say congratulations. Mo kì í kú oríire. Because today. Torí lónìí. You want to surprise them. Olúwa fẹ́ yà wọ́n lẹ́nu ni. I'm concerned this my dear daughter. Nípa ti arábìnrin mi yìí. Open your eyes. Ẹ̀yà nu yín, ẹ̀yà ju yín. She is lifted. A ti gbéga. Anybody who want to join the choir must be make up his or her mind to live above sin, to live for a righteous life. Otherwise, the Lord say, he himself will deal with him or with her. Ẹnikẹ́ni fẹ́ da ọkọ̀ akọrin gbọ́dọ̀ ṣe tán láti dé ìgbà ìwà ìmọ̀ láì jẹ́ bẹ́ẹ̀ òun fúnra òun yóò yàn lẹ́gba. The brothers, the men in this assembly, they are lazy. Àwọn ọkùnrin nínú ìjọ yìí, ọ̀lẹ ni wọ́n. And because of that. Nítorí ìdí èyí. The Lord will raise up more women than men. Olúwa yóò gbé ọ̀pọ̀ obìnrin dìde ju ọkùnrin lọ. The men that are here this morning, the brothers that are here this morning. Àwọn ọkùnrin tó wà níbà láàárọ̀ yìí. I say congratulations. Mo kì í kú oríire. You are his prophet. You. Wò lè ní. You must make up your mind. Ẹ gbọ́dọ̀ pinnu. Though you are not a member of this assembly. O n ṣe ọmọ ìjọ yìí. But God said. Bọ́lá wa wípé. He is in need of you. Kò ń fẹ́ lù ọ́.
And here is a special ministration for you. Iṣẹ́ ìránṣẹ́ tó yí pàtàkì sí ọ nìyí. Give Juliet mic. And God will use that to minister to him. Thank you, Jesus. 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 Anointing fall on me. Anointing fall on you. Until you are so with the revival rain. It is raining, it is raining all around you. You can feel it, the Pentecostal rain. Right on Jesus, it must not rain. Until you are soaked, until you are wet with the revival rain. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thus says the Lord, my son, made up your mind. Made up your mind because I want to use you. I want to use you. You are my prophet. You are my prophet. But you are delaying me. You are delaying me. You are thinking of how you are going to do it. You are thinking of worldly things. You are thinking of worldly things. Repent from your sin and made up your mind. Made up your mind. Made up your mind. Because you are one of the instruments of revival that I want to use. I want to use you for your family. Likewise in this church. Likewise all over the whole world. Made up your mind. Made up your mind and be ready for me. Be ready for me because today I want to feel you. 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 But you are not giving me the chance. You are not giving me the chance. You are not giving me the chance. You are still thinking. You are thinking of what you are going to do. What you will eat, the food, the money. You have not had this. You have not had that. Think of what I said in my word. In Matthew 6:33, I said, seek ye first the kingdom of God and his righteousness and every other thing you need,
I will give it to you. Made up your mind. I want to use you. You are my great prophet. You are my great prophet. Don't delay me again. Don't delay me. Don't delay me. Don't delay me. Don't delay me. Because you are my chosen vessel. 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 Ask for my grace. Ask for mercy. Plead for mercy. And my mercy will see you through. And my grace is always there. My grace is sufficient for you. My grace will see you through. My grace will see you through. My grace will see you through. Repent from your sin. Repent from your sin. Repent, repent, repent. Because I will not use a sinner. I'm not using a sinner. I want a person that his heart is pure. That his heart is pure. That his heart is pure. Is your heart pure? Give me your heart. Give me your heart. Give me your heart so that I will reign in your life. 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 You are a blessing to your family. You are a blessing to your family. I want to make you a pillar. A pillar in your family. I want to make you a blessing. A light in your family, a light in your family that will take away every darkness in your family. I want to make you an instrument of revival. I want to make you an instrument of revival. So made up your mind, made up your mind, made up your mind for me today, because I am ready for you. I'm ready for you, but you are not ready. You are not ready. You are not ready. You are not ready. Made up your mind today. Made up your mind today, and I will fill you. I will fill you. I will fill you. I will fill you. I love you, my son. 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 I love you so much. I die for you. I shed my blood for you. What else are you? What else do you want? What else do you want? What else do you want? Forget about material things. I will give it to you. I am the God of all flesh. There is nothing. There is nothing. There is nothing too difficult for me to do. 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 Repent from your sin and made up your mind. Up your mind, make me so that I will use you, so that I will use you, so that I will use you, I will use you, I will use you, I will use you. Peace be unto you, peace be unto Amen. You. Peace. Amen. Sir, are you ready? Do you believe the ministration in the first place? Do you believe it's divine? Do you believe it's from God? Is it carnal? Is it from the flesh? Sir? If truly you believe the message, you don't assume it's manipulation. You believe it's divine. Take this Bible. By accepting this Bible, it's an affirmation that you accept. There is no turning back. No excuse. Say, well, I've made a mistake. You know, I was coerced. I was afraid. That's why I have to accept you. But I don't understand this administration. Maybe it's a manipulation. God my lifetime, He will take care of me. He will never, never let me down. I will give God my lifetime, my lifetime, my lifetime. I will faithful
to your vow. Remember, it's a vow you are making unto me. As for me, I'm a faithful God. If you surrender, I will take care of you. But will you keep your own side of the vow? You are making a vow before heaven and earth. But will you keep it? Will you be faithful? Will you be faithful? Will you keep it? Makapori moko tori moko shida. Decide fully. Decide fully. Decide fully. You have taken the Bible. That is your consent. That yes, I agree. Morika pari moko tori ba. Let your decision be fair. Be determined that come what may. Because there are many things that will come your way. But be determined that come what may, I will not look back. I will not turn back. Come walk with me. For the road is straight and narrow. Come walk with me. For you cannot walk alone. For the road is rough. And there are many dangers. Come walk with me, and I will see you through. Come walk with me, and I will see you through. Come walk with me, and I will see you through. Peace be unto you. Open your eyes. Yeah, you there. The Lord is saying, Lord, we pray. He wants to make you his friend. If you are ready, think about it within 3 minutes. If you are ready, let his servant know. That's a personal message. Are you not tired or laboring? The Lord is saying, you must be ready to give your totality to him. If you make up your mind, within 7 days, he will visit you. That's a personal message. Sir. Are you ready? Let everybody hear. Yes, sir. I'm ready, sir. The Lord is saying, he loves him so much. And he wants to make him to become his friend. He just loves him. And it's a divine choice. He has been chosen before the foundation of the world that he wants to make him his friend. But he still needs to make up his mind. If he make up his mind, within 7 days, he will tell his servant what he has said, because the Lord is saying he will share his mind with him. Within 7 days, the Lord is saying he loves him so much. He will have been dead long time ago and forgotten. Because of his love for him, he decided to keep him. Keeping watch on him. That's my body to one. And the only way to rescue
reciprocate that love is by making up his mind to surrender all to him. Ọ̀nà tó lè gba sọ ẹ̀sán yìí padà fọlọ́run pé kán jọ ògbà ayé wọn fọlọ́run. Sir, do you get the message? Sọ̀rọ̀ iye yín. Within 7 days, the Lord is saying, you tell a servant what you have seen, because he has promised to share his mind with you if you are truly ready. Thus says the Lord, my son, I love you. Oh, I love you. I've chosen you before the foundation of the world that you will become my friend. You are a divine choice. Ah, Ulrika, today I've met with you. I have made up my mind to make my mind known to you. But if you reciprocate, I will surprise you. There's a special song for him. There's a special song for him. Because it's a divine choice. It's an elect. She has been chosen before the foundation of the world. Holy Spirit, over to you. Ma joba lo Oluwa, ma joba lo laye mi, ma joba lo Oluwa, oba ta ko le ro loye, alagbara ta ko le segun ni, ijoba re dun mo mi yeye o. Ma joba lo Oluwa, ma joba lo, ma joba lo Oluwa laye mi, ma joba lo Oluwa, oba ta ko le ro loye, alagbara ta ko le segun ni, ijoba re dun mo mi yeye o. Majoba lo Oluwa. Praise the Lord. When I came, when my Baba was ministering, I did not even know that my brother is here today by the grace of God. So his thought just came to my mind that that brother, that Muslim convert that the Lord has just saved, that God has great plan for his life, that God wants to use him mightily if he can totally surrender. I do not know that even he's here. And while I was kneeling down there, as Baba was ministering, the song just dropped into my mind that is the song. That's why I came here. I did not even know that Baba would say God has a song for him. That God should continue to reign in your life. That you surrender everything unto him and let him just have his total way in your life. And we see the great thing the Lord will do in your life and will use you to do in this generation. Praise the Lord. Do you know the ministry there? He has just gave his life few days ago. It's just a Muslim convert. Muslim. He gave Elijah maybe about third Thursday ago. I think upper Thursday or something. The Lord is saying, he will be replacing those that are feel that they are somebody with stone. The Lord is saying, if he can make up his mind,
the member of the family will come to him, say, what is happening? Àwọn aráalé ẹ̀ wọ́n á tọ̀ wá pé kí ló ń ṣẹlẹ̀. We are ready to serve that your God. A ṣetán láti sin Ọlọ́run rẹ. Yes, Jesus loves you. Yes, Jesus loves you. Yes, Jesus loves you. The Bible tells me so. Yes, Jesus loves you. Yes, Jesus loves you. Yes, Jesus loves you. The Bible tells me so. Lomi o, lomi fogore. Tire mo je o, Oluwa lomi fogore. Mi o, lomi fogore. Tire mo je o. From you is your determination. If you determine today, I will use you. I will glorify my name in your life. That which man have not seen, what eyes have not seen, ears have not heard, that is what I will do in your life. The things that will surprise you, that will celebrate you, that is what I will do in your life. The thing that will draw your family to me, that is what I want to do in your life. Give me your heart. All I need is your heart. Is your heart. Is your heart. Repent and give me your heart. Be ready for me. Be ready for me. And I will use you for my glory. I will use you for my glory. I will use you for my glory. Those that have not believed in me, when they see what I'm doing in your life, they will come to me. They will come to me. I want to use you to save your family. I want to use you to save your family. I want to use you to save your people. So be prepared. Be ready for me. I want to use you for my glory. I want to use you for my glory. Peace be unto you. Thank you, Jesus. Who is like Hello, Dabi. Who is like Lord Abi, the Lord. Lord, the Lord. Lord Abi, the. We put in no go. Alleluia. Don't show me, Yano. Alleluia.
olùgbàlàgbé mi wọn. Ẹ̀mí mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára, ara kò lè ṣiṣẹ́ ni o, olùgbàlàgbé mi wọn. Give me grace to follow, abundant grace to follow. Give me grace to follow. Your grace is enough for me. Give me grace to follow, abundant grace to follow. Give me grace to follow. Your grace is enough for me. Amen. Psalm 3, verse 3. Orin Dáfídì, orin kẹta, ẹsẹ̀ kẹta. As I was standing there a few minutes ago, bí mo ṣe dúró níbẹ̀ níbi ìṣẹ́jú mélòó kan sẹ́yìn, he said, go and open that passage of scripture. Lọ sí ibi ẹsẹ̀ Bíbélì yìí. This is what I want to do today. Ohun tí mo fẹ́ ṣe lónìí rèé. Psalm 3, verse 3. Orin Dáfídì, kẹta, ẹsẹ̀ kẹta. And I read, but thou, O Lord, art a shield for me. My glory and the lifter is the lifter up of my head. Ṣùgbọ́n ìwọ Olúwa ni àṣà fún mi, ògo mi àti olùgbé orí mi sókè. Let me come up again for emphasis sake. Jẹ́ kí n tó tọ́ka fún àtẹnumọ́. Psalm 3:3. Orin Dáfídì kẹta, ẹsẹ̀ kẹta. I cry, but thou, O Lord, art a shield for me, my glory and the lifter up of my head. Ṣùgbọ́n ìwọ Olúwa ni àṣà fún mi, ògo mi àti olùgbé orí mi sókè. As I told you earlier, mo ṣe sọ ṣáájú, when I was praying the hours of the morning, nígbà tí mo gbàdúrà, the early hours of the morning, ní òru, by 3 a.m. ní aago mẹ́ta òru, as I was here praying, tí mo wà níbi tí mo gbàdúrà, say my son, wípé ọmọ mi, this is what I want to do today, ohun tí mo fẹ́ ṣe lónìí rèé, among other things, lára rẹ̀, I have declared today as a day of divine lifting for my children. Pé mo ti ya ọjọ́ òní sọ́tọ̀ gẹ́gẹ́ bí ọjọ́ ìgbéga fún àwọn ọmọ mi. And that is confirming that passage of scripture. Òun ni a fìdí rẹ̀ múlẹ̀ ní ẹsẹ̀ ọ̀rọ̀ Bíbélì yìí. And that is why he first of all deal with the areas of our life where the devil can cheat us. Ìdí ni tó ṣe jẹ́ pé ó kọ́kọ́ kojú àwọn agbègbè nínú ayé wa tí sátani ti lè rẹ́ wa jẹ. By having a different notion. Nípa níní èròǹgbà mìíràn. Because the devil has no power. Torí pé sátani kò ní agbára. To hinder your blessing. Láti dènà ìbùkún rẹ. Nor your miracle. Tàbí ìyanu rẹ. But we can hinder ourselves. Ṣùgbọ́n àwa fúnra wa la lè dènà ara wa. When God speaks. Ní ìgbà tí Ọlọ́run bá fọhùn jáde. Say, wípé. Give your life to me. Fi ayé rẹ fún mi. Surrender all. Jọ̀wọ́ gbogbo. Flee from sin. Sá fún ẹ̀ṣẹ̀. And say, ah, what does this man say? A máa wo pé kí ni ọkùnrin yìí sọ. Don't even know that I am this, I am that, and I'm a professor. Kò mọ̀ pé báyìí ni mo ṣe jẹ́, báyìí ni mo ṣe jẹ́, ọ̀jọ̀gbọ́n ni mí. I'm a rich man. I'm a rich woman. Ọlọ́run ni mí. I am this, I'm a pastor for your information. I am this, I'm a GO. Olùṣọ́àgùtàn ni mí, adarí ìjọ ni mí. All this are irrelevant to what God is saying. Àwọn nǹkan wọ̀nyí kò ní fi ṣe pẹ̀lú ohun tí Ọlọ́run sọ. He wants us to come before with humility and forget what we are. Ó fẹ́ kí o wá síwájú rẹ̀ pẹ̀lú ìrẹ̀lẹ̀ kí o gbàgbé ẹni tí o jẹ́. The Bible says. Bíbélì wí pé. God gives grace to the humble. Ọlọ́run á fi oore ọ̀fẹ́ fún onírẹ̀lẹ̀. He looks the proud. From afar off. A sì máa wá agbéraga ní ọ̀nà jínjìn rere. So forget what you are. Gbàgbé ohun tí o jẹ́. All you need to do is just agree with him. Ohun tí o nílò láti ṣe ni pé fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀. Make up your mind to live a righteous life. Pinnu ní ọkàn rẹ láti gbé ìgbé ayé òdodo. In order to be accepted before him. Kí pé kí o lè jẹ́ tẹ̀wọ́gbà níwájú rẹ̀. Then. Ní ìgbà yìí. Whatever condition you find yourself. Ipò kípò tó bá bá ara rẹ. Get up. Kí ni yóò ṣẹlẹ̀? He will lift you up.
And to make it in life, not by power nor by might. Education is good. But it's not enough to become somebody in life. It is good to have a high position in the church. To become this, that. To begin to flaunt your certificate. I am this, I have got PhD in theology. Doesn't need all that. All you need to do is come before him with humility. Forget what you are. It is the flesh that makes you to brag. Say, I am this, I am that. This church is not like my own church. Are you ready to agree with him? Oh, she go wash it on me. Let's for us walk pelu re. Does he go to anything? Go now, I know unko mo. All need you to do, make up your mind. Oh, so need all that is she ni pe ki openu ni okon re. To surrender all to him. Let's jowo unko go pata pata fun. Forget your certificates. Bagbe iwe ri re. Forget all material riches. Bagbe ni pa won ti ni. All you need to do. Oh, so need all that is she. Make up your mind. Surrender all to him. And I can assure you, your life shall not be the same again. You need humility of Jesus. Jesus so humble. And meek than any other person. Pride is not of God, it's of the devil. Are you ready? Have you made up your mind? What you want to do today is great. Just make up your mind. I beseech myself, God, don't allow the devil to cheat you. Immediately you make up your mind. You don't even need special prayer. The power of God will follow you. And your life shall not be the same again. I will begin to witness turn around in every facet of your life. There shall be open door. There shall be open heaven. There shall be divine favor. Uncommon favor. Are you ready? Talk to him right now. Yes. Yes. Thank you, Jesus. Thank you, Jesus. Oh, talk to him. He wants to turn your life around. He wants to begin to make a way for you. Where pastor will be no way. He wants to begin to fight your battle on your behalf in a new dimension. He wants to change your story. And fill your mouth with wonderful and fascinating testimony concerning the goodness of God in your life, your family, your ministry, in every facet of your life. Yes. That is what you want to do. Are you ready to live about sin? Are you ready for righteous living? To live a holy life. Because the Bible says, without holiness, no man shall see the Lord. Oh, yes. Rakurika, Siriko, Soko, Visida, Erika, Tilk, Oreka, Poreka. Amen. Amen. Not all of us are ready. Why? I beseech mercy of God. Make up your mind. I don't want the devil to cheat anyone. He has promised to meet everyone that will step into this
place today. Wọ́n ti ṣèlérí pé òun yóò bá ẹni gbogbo ọkàn tó bá ti orí bíbá tó bá ti ilẹ̀ yìí ní òní. If I thought you are here for the first time in your life. Bó tilẹ̀ jẹ́ pé o wà ní bíbá ní ìgbà àkọ́kọ́. Amen. Àní. There's a song for us. Orin wà fún wa. Holy Spirit, over to you. Ẹ̀mí mímọ́ ó dọwọ́ rẹ. Ìgbọràn pípé sọ̀rọ̀ rẹ. Ìgbọràn sí ọ̀rọ̀ rẹ. Fún mi lámí ìgbọràn. Ìgbọràn pípé sọ̀rọ̀ rẹ. Ọ̀pọ̀ fẹ́ bukú Abrahamu. Wọ́n kò ní gbàgbọ́ Abrahamu. Wọ́n kò ní gbọ́ràn Abrahamu. Wọn kò lè ní ìbùkún Abrahamu. Ṣùgbọ́n fún mi lẹ́mí ìgbọràn. Ìgbọràn sí gbogbo ọ̀rọ̀ rẹ. Fún mi lẹ́mí ìgbọràn. Ìgbọràn pípé sọ̀rọ̀ rẹ. Rẹ ara rẹ sílẹ̀ Olúwa yóò súnmọ́. Rẹ ara rẹ sílẹ̀. Yíó sì gbé ọ̀gá. Olúwa kò lè bá wọn agbèrágà rìn. Rìn pẹ̀lú rẹ nínú ìrẹ̀lẹ̀. Rẹ ara rẹ sílẹ̀ Olúwa yóò súnmọ́. Rẹ ara rẹ sílẹ̀ yíó sì gbé ọ̀gá. Jésù kò lè bá wọn agbèrágà rìn. Rìn pẹ̀lú rẹ nínú ìrẹ̀lẹ̀. Jésù wá ọkàn àwọn onírẹ̀lẹ̀. Orin nínú ọkàn onínú funfun. Rẹ ara rẹ sílẹ̀ légbé ràgà lọ. Rìn pẹ̀lú rẹ nínú ìrẹ̀lẹ̀. Humble thyself and the Lord will draw near thee. Humble thyself and his presence will lift you. He will not walk with the proud or the scornful. Humble yourself to walk with God. Within 3 minutes. Láàrin ìṣẹ́jú mẹ́ta. If you can make up your mind. Tó bá lè pinnu ní ọkàn rẹ. I can assure you. Mo lè fi dá ọ lójú. It will turn your life around. Yóò di ayé rẹ po. And your life shall not be the same again. Ayé rẹ ò sì ní rí bákan náà mọ́. There is going to be divine lifting. Ìgbéga àtòkè wá yóò sì wà. Great divine lifting. Ìgbéga ńlá látòkè wá. No miss it. Má ṣe pàdánù rẹ̀. No allow the devil to shoot you. Má ṣe jẹ́ kí Sátani kò rí ọ jẹ. Make up your mind, my brother. Pinnu ní ọkàn rẹ̀ ní ara mi. Rakurikas, yes, yes, Benny. Yes, Benny. Yes, Benny. Yes, Benny. Some people are being anointed right now. Àwọn kan fi màá ròyìn àwọn báyìí. Some people are being anointed right now. Wọ́n fi fàmì ròyìn ní àwọn kan báyìí. For upliftment. Fún ìgbéga. For elevation. Fún ìfàsókè. For promotion. Fún ìgbéga. Bẹ́ẹ̀ni. Yes, yes, yes. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Yes, yes. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Some people have been lifted right now. Àbí àwọn kan ga báyìí. Yes, yes, yes. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Yes, yes, yes. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Amen. Amen. Open your eyes. Ẹ la ojú yín. Why are you sitting down? Kí ló dé tí ẹ jókòó? Rise on your feet. Ẹ dìde. There are two people here. Ènìyàn méjì wà níbí yìí. They doubt
They doubt this ministration. Wọ́n ṣeyè méjì lórí iṣẹ́ ìránṣẹ́ yìí. Ah, this man is equating himself with God. Àwọn ọkùnrin yìí ń fi ara rẹ̀ wí Ọlọ́run. Who is he? Tani. Please don't allow such a thought. Jọ̀wọ́ má ṣe gbàrú èrò bẹ́ẹ̀ láyé. That thought is from the devil. Èrò yìí láti ọ̀dọ̀ Sátani ni. Two of you. Èèyàn méjì ni. I beseech mercy of God, repent. Mo fi ìyọ́nà Ọlọ́run bẹ̀ ọ́, ronú pìwàdà. Change. Yí padà. If this ministration. Tí iṣẹ́ ìránṣẹ́ yìí. Is carnal. Tó bá jẹ́ láti inú ẹran ara ni. Is from the flesh. Tó bá jẹ́ láti inú ẹran ara ni. Nothing will happen. Ohunkóhun ò ní ṣẹlẹ̀. But if it is divine. Ṣùgbọ́n tó bá jẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. I will go and hide myself. Màá fi ara mi pamọ́. Within 3 minutes. Láàárín ìṣẹ́jú mẹ́ta. Something will happen. Ohun kankan yóò ṣẹlẹ̀. Parents to do some things. Ó fẹ́ lo ìfarahàn mi láti fi ṣe àwọn nǹkan kan. And my shadow as well. Àti òjìjí mi pẹ̀lú. Amen. Amen. The Bible says. Bíbélì wí pé. God used the shadow of Peter to minister miracles to the needy. Ọlọ́run lo òjìjí Pétérù láti fi ṣiṣẹ́ ìránṣẹ́ fún láti fi bá ìní àwọn ènìyàn pàdé. Isn't it? Do you believe it? Ǹjẹ́ o gbàgbọ́? Then secondly, do you believe it can still happen? Ǹjẹ́ wàá tún gbàgbọ́ pé ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Amen. Amen. Whatever you could not even begin to do right now. Anything at all. Anything at all. Anything at all. Whatever you could not even begin to do right now. Because he has saved the lost. He has delivered the oppressed. He has set the captives free. Oh yes. Oh yes. Oh yes. Oh yes. Bene. Oh yes. Bene. Oh yes. Bene. He has healed the sick right now. He has made us whole. Yes. Bene. He has done a special work of miracle in our life. And our life shall not be the same again. We begin to witness turn around in every facet of our life. Somebody with cancer. The Lord has delivered the person right now. It's a case of cancer. With 3 cases of HIV. He has set them free right now. What is one slab by ye?
Ore kasiri kosoko busida. Ore kasiri. The woman who received this miracle last week. Oh, mama, talk by you, talk by you. She's not necessary. No, she's too cold. Where is she? Where is she? Neboni wawa. Because God was ministering to me, saying that He has wrought another work of miracle in her life. Nipe Olorun so fun mi pe o tun ti se akonse ise iyanu miran ninu aye re. Where is she? Mama Noda. Ton gbe wa lati Kwara. The woman that came from Kwara. Mama ton gbe wa lati Kwara. The woman that they brought from Kwara. Kosimbi. Ora ka seri ko soko bi shiri ka tukobo. The Lord has met with her. We don't know where she is now. Oluwa ti ba won pade mi o mo bi ti won wa baye. Rakuri ka seri ko soko bi shiri ka tukoro ka shiri. Wherever she may be, God has met with her. Nebe ke be ti won ba wa Olorun ti ba won pade. But I'm surprised why they don't bring her here this morning. Oya mi lenu ti won fi mu won wa ni owuro ye. It's a pity because God wants to surprise her the more. To se ni lanu tori pe Olorun fe ya won lenu se. Rakuri ka siri ko soko bi shida ba. Ere ke tere ko pore ka siri ka sida ba. Rakuri ka siri. Rakuri ka siri ka sida. Or that case of cancer. Oro si arun jejere ni. If you are the one, raise up your hand wherever you are. Mo je pe wo ni nibi kimi ti o ba wa na wo re soke. Because the Lord has met the person. Tori pe Oluwa ti be ni be pade. That case of cancer. Oro si arun jejere. Where is the person? Tani eni na. Let her come up. Come up here. Eni na ko wa siwaju. Case of cancer quickly. Oro si arun jejere. Oro ka siri ko soko gusi. Seyin ni mo. Seyin ni. Aya ya. Amen. Amen. Aya, je kan so tenu won. Eso ro, eso ro. O ti to ibi meta ti en ti so fun mi pe jejere lo n de mi lara, lo je mi lara. O de ma n ge mi je ka kiri ara gbogbo ju. Yen cancer bi. Ben, ani jejere jejere. Mhm. Eh, cancer na na ko bi. Oya. E lo ti be meta ti so fun ya bi. Pe o ti meta ti so fun yin pe asan cancer lo n se. Omo mi na tun la, omo mi obirin o so wi pe ngba to wo pe Oluwa ki don se pe ori si pe isumo si yen ni cancer. Mhm. Sasa be bo de se ma se mi ni pe o ma nge mi je kakiri ara o ma ma je mi ma ma je ara nisin o to gba o mo o to gba o ah o tin je mi lara o ti pe ti kini o to gba o to gba o o ti to odun 16 ti mo ti ri pe nkan mo rin kakiri ara mi a de mo 16 years abi o ye di do e be si se kan te le se tete ba e ba se ba se bo kan te le se tete ba si se bo kan te le se tete ma se ehn awon kan te mo pe le se tete le ehn aya ma lo ka ma rin bo e ma rin lo ka ma rin bo eni lo ka rin bo ma rin lo no e gbo re a gbo aya ma lo ka ma bo lo ka ma bo nje le se be tele tele se to ni cancer le se be yen so somebody with cancer can such a person do like that cancer of 16 years arun jajare fun odun merede ni ogun amen amen bọ́lá ara ń ṣe rí sí ẹ sọ.
mo ma mi rin tele ni mo n ele esun ko so run fun mi ni esun ma ju ma woran ni gegede ni o ma re mi gegede gbogbo ikana mi lo ti je ta gbogbo ara mi lo ti je ta gbogbo oju mi gbogbo agba ara mi gbogbo ma je mi ni I ma je mi ni I ma je mi ni mo dupe pe olon to asisan o to awon to meta mo lo ori oke kan won ni jejere ni omo mi na ton lalari o ni jejere ni se mi won tun ni jejere ni mo mo dupe laaro yi o jesu ese o agbani lagba Amen. Amen. Eta Pritima. She has been battling with cancer for the past 16 years. That is, there's something normally walk all over the body and is hitting the body gradually. And it is a third place that they have been confirming to her that it is cancer that is troubling her life. But right now, even she says she don't normally sleep at night. She just opened up her eyes. Now, the things she could not do before, she was able to do it now. Who is life unto thee? Oh, who is life unto thee? Oh, Lord, and God, who is my Sister Juliet, what the Lord say concerning this woman? Thank you, Jesus. Thank you, Jesus. He's a miracle walking God. He's a miracle walking God. He's an Alpha and Omega. He's a miracle walking God, miracle walking God, go walking God, hallelujah, he's a miracle walking God, he's an Alpha and Omega, he's a miracle walking God, for Sagbara to Davidi Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Ah, my daughter. Jesus, my daughter. I am the one that heal you. I am the one that heal you. You are not. I am the one that perfect your health. How much did you pay? How much did I collect? Because I did not look down on your sin. I'm a merciful God, and I have shown you mercy today. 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 Don't go back to your sin. Don't go back to your sin. Don't go back to your sin. Because I love you, and I brought you here. Because I love you, and I brought you here. And I've perfected your health. I have perfected it. I've restored you back. I've restored you back. I've restored you back. I've healed you. I've delivered you from that cancer. From that cancer. From any disease. From any disease. From any disease. Don't go back to your sin. Don't go back to your sin. I deliver you today because of my mercy. Because of my mercy. Because of my mercy. I deliver you. I set you free. I set you free. It's not that you are righteous. It's not that you are holy. But I set you free. I show you mercy. I show you mercy. I show you mercy. I show you mercy.
free from sin, free from sin, so that your deliverance today, your healing today, your transformation today will be permanent, will be permanent, will be permanent. I love you, my daughter. I love you, my daughter. Come to me. Come to me. Give me your heart. Give me your heart. Give me your heart. You are far from me. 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 Give me your heart. Surrender all to me. Surrender all to me. Surrender all to me. Because I love you. I love you so much. I love you so much. I die for you. I die for you. And I shed my blood for your sake. I shed my blood to set you free. My blood today have delivered you. My blood have set you free. My blood have set you free. You are free. You are free. You are free. You are free. Go and sin no more. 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 It is well with your soul. It is well with you. It is well with you. It is well with you. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Amen. Amen. You know what happened? I can't remember exactly. Maybe about 2 years ago. She came to me. She said, say, I know you many years back. When we were at Shomolu. But I couldn't remember. He said, I have a problem. And that he should come and confess a sin to me. She said she's ashamed to share with anybody. But she said God told me, God told her, go and look for Omolewa and go and confess your sin to her. And that's why she located this place. When she confessed, I couldn't believe my ears. I said this is serious. He said, since then, if you know what I've passed through, she was weeping and I wept for her as well. Then I told the Lord, forgive her. Dariji, have mercy. Shano. I cry unto the Lord. And I told her that God told me I should tell her to begin to ask for mercy every day. Because she has confessed. She told me she has confessed a sin to God for years. Yet no solution. And on her behalf, I interceded. Lord, just have mercy. Because of your shed blood on the cross of Calvary. Today, I never knew that she's here. She never told me that she's coming. But see how God worked it out. Sin is deadly. If you are committing sin and you don't suffer, you don't see any repercussion for it.